ìjọba àgbáyé ẹgbà wa o ẹgbà wa o ẹni ká dìbò àdìbò fún yìí tẹ wọlé fìyà jẹ wa o ẹja tá a láti 30,000 ó di 70,000 kó tẹ 50,000 ó di 40,000 ẹ ṣàánú ẹbí ń pawọ́ ẹ má ní wá lára a lè jáde a lè jẹun o a ti wà nù lé ẹjẹ ìlú ọ̀la tá a tàbí rán ọmọ ní skúlù a lè rán ọmọ skúlù bá a lè jó a lè wá sọ́jà mọ́ a lè jẹun ẹ ṣàánú ẹ má ní wá lára ara ní wá o. Ara ni aráàlú ẹ ṣàánú ẹ bá fara ni wá o ẹ bá a sọ gbogbo èdè rọ o kọ́tẹ̀ yìí ọ̀tẹ̀ yìí kó da fún wa o ọ̀tẹ̀ yìí ó ní gbogbo òdú lára ni ọ̀tẹ̀ yìí ó ní gbogbo òdú lára ẹ má ní wá lára ẹ má fara ni wá ẹ ṣàánú wa ilé làwọn àlèjáde àlèjẹun àròwó tajà àròwó jẹun gbogbo tẹ̀ ṣe fún wa ó ní gbogbo òdú lára ẹlẹ́jọ́ ìgbòdo sọ̀rọ̀ ẹ ṣàánú wa ẹ ṣàánú wa a ti dìbò fún yín kò yẹ kó ẹ wá ṣe báyìí fún wa sanwó-olu ẹ ṣàánú wa ti dìbò fún yín gbogbo tẹ sọ kọ́dẹ padà wá ń ṣe yìí ẹ ní wá lára ni ẹ ní ẹ máa dun aráàlú dún ẹdùnwánú ẹja ta fi ṣe gbàjọ tàbí rán wọn léwe ẹ jẹ ká rán wọn léwe mọ ẹ jẹ ká rán jẹjẹ ẹ ṣàánú wa ẹ ṣíjú àánú wa ẹ má ní wá lára ara ní aráàlú gbogbo ọtọ rẹ jẹ ara ni wọn àwọn tàtà ara ni wọn ẹ ṣàánú wa o ẹ ṣàánú wa sanwó-olu àbọ̀ ẹ tinubu ẹ ṣàánú wa o a ti dìbò fún ẹ wá wọlé tán ẹyin ọmọ yorùbá ẹ wá ní ọmọ yorùbá ara ní lára jẹ ẹ ṣe jẹ kí ibo wọlé tí ibo bá wọlé kò ní rí báyìí ẹbí ẹdẹ ìlẹbà ṣe kí lè ṣe kankan ẹ ní kankan ṣe fún ẹ ní wá lára ni èmi lọ́kàn ṣé ó ti kàn yín sì tẹjọ́ mi èkó ẹ ṣe dáadáa fún wa ní wá lára ni ẹ ṣe dáadáa fún ara ní wá àrùn jẹjẹ tábà tajà kan pójó gbèsè ti pọ̀ ju o gbèsè pọ̀ ju ẹ̀ṣàánú wa ẹ̀ṣàánú aráàlú o ebi ń pawọ́ ẹ̀ṣàánú wa o tábà tajà kan pójó owó ẹ̀ṣàánú wa o láṣẹ ké bàbá yín ká ẹ̀ṣàánú ẹ̀mú ti wàrò ẹ̀ṣùkẹ́ ẹlẹ́jọ́ ìgbòdo sọ̀rọ̀ ẹ̀mú ti wàrò ẹ̀ṣàánú wa o ẹ̀ṣàánú wa fún gbogbo àgbáyé ẹ̀ṣàánú wa.